dákun kó didi Iyalode gbéra látòdìdí àbá kó wá fàjà gbé wálé òun là bá wọn lé nísìnyí tó bá yá nísìnyí wọn ò ní Iyalode dé ó dà kò burú ibi àyín náà mo sì bá mi ó bá mi bí ó dà yín lọ tán fi dé ó bá mi. Iyalode. amúlùdùn. ìyá yín lẹ́wà. ibi mo wà ìbá fàjà gbé náà mò ń dúró dé látòwọ kí n sì bá wọn mo fẹ́ gbà sákọ́lẹ̀ mi lọ́wọ́ wọn yìí. Àfàjàgbé wà níta àwọn ganan ni wàá pè yín wá. ni ó dà kò burú já lọ bẹ amúlùdùn wá ọ tó wá lọ sọ wá ní múnú mi dùn ká tó lọ́dọ̀ Àfàjàgbé ni káfàjàgbé tó dé. kí n tún kó mọ́gún. ọ ní kó mọ́gún wá múnú mi dùn dé. adájọ́ ọlọ́jà rẹ. ló bá rí bẹ́ẹ̀ amúlùdùn wá bí abẹ́rẹ́ ikọ̀ wọn aṣọ ọkọ̀ ikọ̀ wọn odò ó yá ká lọ kó wá lọ rè múnú mi dùn. ẹ̀gbọ́n òun Iyalode sí nǹkan tí a fẹ́ sọ láti ẹ̀dá àgbẹ̀já lọ́jà rẹ. Iyalode ẹ̀dùn. ìwọ gúndùn. Àfàjàgbé ó fojú burúkú mi o. mo dára mo ṣe àgbákò. ayé yìí ti bàjẹ́. amúlùdùn. kìí ṣe ń tẹ́ ro Iyalode lẹ́nu àwọn ọba ọba lé o. Iyalode jẹjọ́ àwọn tó yẹ kó o ti bí òun ló mórí rẹ̀ má bẹ́ẹ̀ ló kì í mẹ́lẹ́. mébí látòrọ̀ mo ti dúró yáyìn tí mo fẹ́ gbà sákọ́lẹ̀ lọ́wọ́ mi nígbà tí ìsìrí ọ ni mo ní kọ́mọ òun náà sáré múnú mi dùn àti pé gan kò tún á múnú mi dùn dáadáa gan ọ sáré lọ wo eré ìdárayá kan lẹ́yìn àbíbò ni. mo ní ṣe o fún. ìwọ ẹ má wọrí ẹlẹ́dàá mi ọ̀dà fún ọ. ìwọ sọ lè kẹ́mi tiẹ̀. mo ṣàgbágó. àbá ní ọmọ. rádaràdá èmi lọ sí wọn tán lọ nísìn gbówù yẹn mọ lọ ẹgbàá tèmi sọwọ́ mẹ́jọ tán